Auntie wa. Kile. Ṣé ti ṣe assignment ẹ̀ tán? Mo ti parí. You didn't finish it. I Mo don't ti know. parí rẹ̀. Open díẹ̀. It's one man. Máa ṣe bàbá ti ṣe tán. Emmanuela ṣe wà bá mi kọ́ ọmọ kí n lọ sí kọ̀ọ̀kọ́. Yes. Yeah. This Sure. you carry. Oh, sure. Yes. I will do this one. Relax in there. Máa ṣe. I'll carry. Ní ṣe aṣọ open rẹ̀. Gbọ́ sí bíbá. Mú aṣọ wá. Tí ó lè pọn bébí. Emmanuela fẹ́ pọn ẹ o. Emmanuela want to carry you. Tó sí bíbá. Wọ́n mú lẹ́yìn. Fílẹ̀ náà. Gbọ́wọ́. Fọ́ọ̀mù. Màá bẹ sú. Tọ́jà ọkọ̀ ṣe lẹ́yìn. Jọ̀ọ́ sùn mọ́ ni. Ní jẹ́ kí Emmanuela try rẹ̀ wò. Orí ìyá ọlọ́mọ. Emmanuela ò lè tí pọ̀ mọ́ abeg lọ́jọ́ mọ́lẹ̀. Emmanuela ó kùn díẹ̀. Ó kùn díẹ̀ o. Ó kùn díẹ̀ o kẹ́ tó pọ̀ mọ́. Jẹ́ ń pọ̀ gan mi sẹ́yìn. Ó kùn díẹ̀. Wàá tán báyìí. Ó kùn díẹ̀. Mo carry baby. Ó fẹ́ sùn. Ẹ ká lọ ká wá lọ ṣe ẹ máa jẹ pọ̀pọ̀ àlọ́. Yes. 1, 2, 3. 1, 2, 3. Ṣé abẹ́ ẹ lọ́wọ́? That's good. Evelyn lè má jẹ ìjókòó. Ó ti dé. So, viewers, thank you for joining us today. Thank you. Emmanuela, wàá mú ike ìwà ike ní láì. Sórí tébù. Àǹtí wa. Àǹtí ẹ̀gbẹ́.
Leah. Evelyn. Mira, pa mama síta o. Dileme. Ah, dá o menino, você sabe. Join moreno. This is papaya. Yes, what's your This is Evelyn, kò ní jẹ́ kẹ́ jókòó. Ṣé ó gbé lọ? Ó dà kó gbé lọ́wọ́ o. Jẹ́ n yọ aṣọ yẹn kúrò ńbẹ̀. Yá gbé dáadáa. Ìtì wà o. Yeah, Evelyn say I. Say I. Evelyn say I. Kò fẹ́ pọ̀ gan ìtì mu. Chama ṣeré nínú ìyá. Nígbà ìlébà ìsókè làdé sùn. Mi lọ bomi gidi wá. Lára bá ń gbé sílẹ̀ bẹ́ẹ̀ nìkan. Tẹ́gùn màmá fẹ́ sí déédéé.
Eat it, it's too much. I don't think it's small. Jókòó. Philip ló bá gbé yọ̀ wá. Oh, yeah. Iyọ̀, salt. Salt. Go and get So, very salt. Oh, rí. yeah. Mo ń bọ̀ wá. I'll bring you. Ṣé lemon wà ní fridge? Lọ wò bóyá lemon wà ní fridge. Bá fi sí. Torí lemon. Yes. Okay. Nutritional. Ẹyọ kan náà ti dà. Àlè lè. Àpótí tó wà nílẹ̀. Manela, ni máa jẹ báyìí. Let's do that like that. So I'm sure for that. Lọ́ra má jò jábọ́. It's too big. Má lè tán sáà lọ́nà. This is papaya with salt and lemon. This is nice. Papaya like this, it's good for breastfeeding mothers. It will produce more milk. Ṣé o máa jẹ? Níjọ́ ọgbẹ́ tó máa lọ́ra.
People like your papaya. Bye-bye. So yummy.